dúpẹ́ pé mo rí àánú gbà, mo dúpẹ́ pé mo rí àánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Vicky. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Kódà ló sọ bẹ́ẹ̀. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Ọmọ lọ́jọ́ ìbí. Gbogbo ènìyàn ló rí àánú gbà. Victoria mo wá bá ọ yọ̀, ẹ kú ọjọ́ òní o, ọpẹ́ f'Ẹlẹ́dùmarè tó dá ọ sí o. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Wá dàgbà wá Mo dàdúgbò. dúpẹ́ pé mo rí àánú gbà. Wá ṣe púpọ̀ torí láyé Victoria. Rí àánú gbà. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o, ibi àánú bá yé mi dé o, àròjinlẹ̀ ni mo rò. Victoria ló sọ bẹ́ẹ̀. Mo ro àròjinlẹ̀ Mo lò ó, mo lò ó. lórí ayé mi o. Lórí ayé mi, ibi tó ti mú mi bọ̀. Ayé mi dé o. Victoria ló wí Àròjinlẹ̀ bẹ́ẹ̀. ni mo rò. Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀, ọba tó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Kí ni bàbá ṣe? Ó ṣe mí láàánú. Máa polongo rẹ̀. Mọ̀mí Jay ló sọ bẹ́ẹ̀. Ó ṣe mí láàánú. Princess Victoria. Máa polongo rẹ̀. Ẹ jẹ́ ká jùmọ̀ fọpẹ́ f'Ọlọ́run, orin ìyìn àtọpẹ́ ló yẹ wá, ìyanu ni fẹ́rẹ̀ sí gbogbo wa, ẹ kọrin ìyìn sólùtọ́jú wa. Hallelujah, ògo ni fún Ẹ kí hallelujah. Má fi jó ìlú yìn Ọlọ́run wa. Nítorí Princess Victoria. Ọkọ̀ ti yẹ. Ó mú ọ wà láyé, ó mú ọ wà láyé. Hallelujah, ògo ni fún Ẹ bá mi kí Má fi jó ìlú yìn Ọlọ́run wa. Alààyè ni ó yìn. Ó dá ọ sí, ó dá lé rẹ sí. Mọ̀mí Jay. Kí la fi sàn jàwọn tí kú ti pa, ìwọ ló fọwọ́ sọ wá di òní, ìwọ ló ṣọ́ wa tó gbà wá lọ́wọ́ ewu, ẹ kọrin ìyìn sólùtọ́jú wa. Hallelujah, ògo ni fún Hallelujah, glory be to the Lord. Ọlọ́run wa. Alààyè ni ó yìn ọkọ̀ ti yẹ. Alààyè lórí ọ̀, lórí Mọ̀mí Jay. Ó yá ké hallelujah. Ògo, ògo, ògo. Ògo, ògo, ògo. Ọlọ́jọ́ ìbí. Ògo, ògo, ògo. Nítorí Princess Victoria. Ọmọ ọlọ́jọ́ ìbí. Mọ̀mí Jay. Ké hallelujah. Ìyá alákòóso Victoria Ìpéjú ròjọ́, ọmọ ọba ṣá máa fògo f'Ọlọ́run, ọba tó dá ọ sí, ọba tó pa ọmọ, èmi àríyá Flavour, mo wá bá ọ dúpẹ́, mo ní ké hallelujah, àní kò ké hallelujah. Ògo, ògo, ògo. Òní ti ládùn rẹpẹtẹ, bàbá kọjọ́ ládùn yùngbàyùngbà. Òní ti ládùn rẹpẹtẹ. Bàbá kọjọ́ ládùn yùngbàyùngbà. Mo gbàdúrà fún ọ ọmọọba, wá ṣe púpọ̀ ọdún láyé, ògo Ọlọ́run lára rẹ kò ní bàjẹ́ o láéláé. Òní ti ládùn rẹpẹtẹ. Bàbá kọjọ́ ládùn yùngbàyùngbà. Òní ti ládùn rẹpẹtẹ. Bàbá kọjọ́ ládùn yùngbàyùngbà.
ṣe ọmọba, wá rọ́nà gbégbá ọmọba, wá gbó wá tọ́ ọmọba, á dùn fún ọ yùgbàyùgbà ó. Òní ti ládùn rẹpẹtẹ, bàbá kọjá ládùn yùgbàyùgbà. Òní ti ládùn rẹpẹtẹ, bàbá kọjá ládùn yùgbàyùgbà. Happy birthday, Happy birthday, oh. Happy birthday, oh. Happy birthday, oh. ìyá alákòóso Happy birthday, oh. Victoria Happy birthday, oh. ìwé ìròjọ́ Happy birthday, oh. Happy birthday, oh. ẹbí kíyọ Happy birthday, oh. ará kíyọ Happy birthday, oh. ìjọ kíyọ Happy birthday, oh. má ṣe kókò Happy birthday, oh. ọdún láyé Happy birthday, oh. nínú ọlá Happy birthday, oh. àti ọlá Happy birthday, oh. àlàáfíà Happy birthday, oh. àti fọkànbalẹ̀ Happy birthday, oh. kíyọ kíyọ Happy birthday, oh. má ṣe púpọ̀ ọdún Happy birthday, oh. àríyá fèbè Happy birthday, oh. kíyọ dáadáa Happy birthday, oh. happy birthday. Happy birthday, oh. Happy birthday to you, ìyá alákòóso Princess Victoria Ikwejurojo. This is a special request from Jackson and his siblings. We wish you long life and prosperity. Hip hip hip.